Tolúlọpẹ́. Solúṣọ̀kan ni gbogbo nǹkan tó ń sọ. Solúṣọ̀kan ni kò para ẹ̀. Ìyẹn ò tí ì tó kò para ẹ̀. Torí pé mo nírò ẹ lábúrò. Òun ló jẹ́ kí n máa fún ẹ ní gbogbo ìmọ̀ràn tí mò ń fún ẹ. Àdúrà ni wàá máa gbà. K'Ọlọ́run kó ẹyọ kúrò nínú ipò tó wà yìí. Gbogbo alámọ̀ kan tó gbé adé náà gbà yìí. Mo mọ̀ nǹkan tí mò ń sọ torí mi mọ̀ pò tí mọ́mì mi wà torí èmi nìkan ni mọ́mì mi bí. Ẹ wá ẹ kó pàdé lọ lórí àwọn yòókù yìí ṣiṣẹ́ níbi bẹ̀yẹn ẹ kò dúró ẹ kò ń rojọ́ mi báyìí ẹ pàdé lọ lórí àfi ọjọ́ tí mo tó yà kí ló dé gan bọ́ọ̀lù kọ́ ló wà náà gbà yìí. ẹ kò lọ ń rojọ́ látẹ̀ nǹkan kí ló kàn mí pẹ̀lú gbogbo sítórì tẹ̀. tó bá ti dé báyìí máa kó rìbòrìbò báyọ̀. mo máa fẹ́ bẹ́ẹ̀ gbé ìkan lọ́wọ́ ẹ̀ ṣẹ́ni tó fún ẹ lóyún mọ̀ kó wà níbí bíkọ́ lájọ́ tó ti wà ń bì mí ì rí ọkùnrin kankan kọ́sì ẹnìkan ni máa ń rí tó máa ń wá sí i. mo ń pé lẹ́jọ́ mẹ́ta mo fi dìzẹ̀ so mo dẹ̀ ní kí n lọ hospital kí n lọ ṣiṣẹ́ kan. normal thing. so èsì tí mo bá bọ̀ ni pé mo ti tẹ̀kẹ̀. o ṣe kí ni. mo ti lóyún. fún ta ni. fún mi náà. èmi ló lóyún fún. èmi ló lóyún fún. láyé ẹ láyé I repeat láyé for the last time. Congratulations darling. mo ti kọ́ láyà sí i. Sade. Hey, shake. Tade. olórí búkúmọ̀ làwọn ọkùnrin o sọ gbogbo báyìí lójú ẹ rí ládùúgbò yẹn fìfẹ́ hàn sí ẹ nígbà tó ní o tẹ́kì tínú ẹ̀ dùn. kódà mọ̀ sí mi ò mọ̀ wípé mo lóyún títí mo fi gun àgbákò tí mo kò tí mo fi bára mi bí tí mo bára mi yìí. pété fún ẹ gan-an pẹ̀lẹ́ ọlọ́run ayọ̀ ẹ orí àdúró tì ẹ dídé já máa lọ pẹ̀lẹ́.